Aládùúgbò tuntun ti dé. Aládùúgbò. Àwọn ti pé bàbá bí látẹ̀ ìpínlẹ̀ ìbàdàn wà ní. Ó sì mọ̀ wípé ibi tá à ń lọ lọ́dọ̀ kúlé fún wa lójú ọ̀nà. Hello, bàbí. Mo tètè èmi ti lọ. Tó wà ní tiẹ̀ dáhà dúró kalẹ̀. Sọ́yìn síta ló wá ń pè wáyé. Wo bàbá bíbí ni àjọ ń lọ sí bẹ́ẹ̀dẹ̀ ọjọ́ òbí Ọlátidéyìn Àfọláṣadé Kádígàd ibẹ̀ là ń lọ nítorí tráfíkì lóhùn nítorí tráfíkì sí ní káyọ̀dé ilẹ̀ Àfọláṣadé ọmọ ẹgbẹ́ mọ̀ fún àrògùn ọmọ ajé lálọ́ àṣọ ọmọ ajé kọjọ́ gbogbo dára sí ojú ìyáàpọ̀ àgbè ní ẹ̀yin lọ́mọ olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìka ṣe ní wàá bù mí wẹ̀ òkèké ṣe ní wàá bù mí kọ́sọ́ ẹlẹ́kẹta ní tìmìtì ọ̀tẹ̀lẹ̀ kìtìní ṣègbódò ọ̀ṣun ní ṣe ní wàá bù mí wẹ̀ odò ẹlẹ́mu ní ṣe ní wàá bù mí kọ́sọ́ olúmọ̀ kú ní tìmìtì tó bá wọn tẹ̀lé láti mú torí kí tẹ̀lé sọ mọ́mọ́ tìmìtì tí mò ń ò ní sọnù lágbára láwọn ọmọ ìgbẹ́ ní gbìyànjú bí o ó ṣe tọ́jú yìí wàá ti tẹ̀lé nínú ọlá nínú owó nínú àìkú ti ṣe bá mi rẹ̀ happy birthday to you Adija long life and prosperity wọ́n gbà ìgbé ẹ̀kọ́ àti lálẹ́ nínú